worship him. We have not come here to worship the shepherd. We have not come here to worship the patron. We have not even come here to worship Benjamin Olukoya. We are here to worship our Lord. And he is here in our midst. The children of God, hallelujah! If you know that when you left your house to the church, your main mission is to come and worship your God, my God, our God. Hallelujah! Àwọn oníṣẹ́ ti wà láàrin wa. Nítorí Olúwa sọ wípé ó kì í ṣe èrí rẹ̀. Ìjọ Ọlọ́run ẹ jẹ́ kí a máa wà nínú ẹ̀mí ní ìgbà gbogbo. Ẹ jẹ́ kí a jó. Hallelujah. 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 Mo tọrọ orí ọ̀fẹ́ not to work with an interpreter. The reason being that mi ò fẹ́ gbà wá ní àkókò. Kàtórí ọgbọ̀n ìṣẹ́jú sígbà tí a wà yìí kí a sọ̀rọ̀ Ọlọ́run kí ògo Ọlọ́run fi ara rẹ̀ hàn kí ó sì ṣe ohun tí ó yẹ kó ṣe nínú ayé orí kọ̀ọ̀kan wa. I will try as much as possible to speak both in English and Yorùbá. Nítorí pé ohun tí mo gbàgbọ́ ní wípé ṣàṣà ni nínú wa tí ó gbọ́ Yorùbá tí kò gbọ́ Ìgbò àti wípé tí kò gbọ́ Ìgbò tí kò gbọ́ Yorùbá. Lóòótọ́ English service là ń ṣe. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ sí, we will try and mix everything and make everything go upright the way it should be. Truly, some people will say Celestial Church of Christ is the church of the elders, is the church of the older ones, that they don't even know how to speak English. But we know that that is blatant lie. We have doctors in our midst, we have lawyers, we have journalists, we have people of noble professions in our midst. So tí wọ́n bá sọ fún wa wípé a ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ kí a fi yé wọn wípé nítòótọ́ bàbá wa SBG Ọ̀ṣọ́fà kò lọ láti gba ìpè ní ilẹ̀ aláwọ̀ funfun tàbí kí ó lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n nítorí pé òun gba ẹ̀kọ́ àti ìpè láti ọ̀dọ̀ ẹni tí ó ní ẹ̀kọ́ àti ìpè. During his lifetime, he was able to stand before people of all races. And the glory of God manifested. So why would they now say that we, Celestians, we don't know anything other than to speak Yoruba and Igbo? Ẹ jẹ́ kí a sọ fún wọn wípé irọ́ ńlá ni. Hallelujah. Hallelujah. Kí tó lọ nínú ìwàásù mi fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá nínú pẹpẹ, especially the shepherd of this church, Superior Evangelist Danjuma Eyelade JP, for the opportunity given to me to stand before the congregation this morning to deliver a sermon. I also want to thank the elders in the altar, from the matron and all the council of elders. I want to thank every one of us for giving me an opportunity and for us to sit and listen to what a young boy like me wants to tell us. Yes, I am a small boy, but the Lord that has his work will perfect his work this minute in Jesus' name. And the spirit that our elders in the altar, especially our shepherd, will use to champion and shape the sheep of this fold, the Lord will grant unto them in Jesus' name. Hallelujah. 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 Coincidentally, today is being observed as the Father's Day. Ọjọ́ tí à ń
celebrate àwọn àwa bàbá, and I greet all fathers and intending fathers in the full happy Father's Day. Ẹ ṣé. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá wá. Nínú ìwé Lẹ́fítíkù tí wọ́n kà fún wa láti nínú orí kẹwàá ẹsẹ̀ kìíní tí in fact gbogbo ẹsẹ̀ tí ó wà níbẹ̀. Hallelujah. Hallelujah. Tí a bá wo ẹ̀kọ́ náà, ó sọ nípa ìtàn àwọn méjì kan tí ń ṣe ọmọ Árónì, the children of Aaron, Nadabu àti Abihu. Ẹni tí ó bá bá wa rí ẹsẹ̀ kìíní títí ẹsẹ̀ kìíní, ẹ jẹ́ kí a sáré kà fún wa. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ Árónì. Bẹ́ẹ̀ni. Olúkúlùkù ó mú àwọn tùràrí rẹ̀. Wọ́n ti fi iná sínú wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n ti fi tùràrí sórí wọn. Bẹ́ẹ̀ni. Wọ́n ti mú àjèjì iná wá síwájú Olúwa. Hallelujah. Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká underline statement yẹn. Wọ́n sì mú àjèjì iná wá síwájú Olúwa. Tí òun kò fi àṣẹ fún wọn. Hallelujah. Can anybody read for us in English? And Nadab and Abihu, the sons of Aaron. Neither of them is censer, and put fire therein, and put incense therein, and offer strange fire before the Lord, which he had commanded them not. Let us underline that side. True story here. After they offered the offerings, a strange offerings, which the Lord had not commanded them to, what happened? Iná sì ti ọ̀dọ̀ Olúwa jáde wá. Ó sì rú wọn. Bẹ́ẹ̀ni. Ní ìgbà náà ni Mósè wí fún Árónì pé. Bẹ́ẹ̀ni. Èyí ni Olúwa wí pé. A ó yà mí sí mímọ́ nínú àwọn tí súnmọ́ mi. Hallelujah. Ẹ jẹ́ ká dúró níbẹ̀ yẹn. Nígbà tí iná Ọlọ́run jáde, ó sì pa wọ́n. Okay? The two sons of Aaron. Àwọn ní ìdílé àlùfáà tí wọ́n máa ń wọ inú ìyẹ̀wù Ọlọ́run lọ láti lọ rúbọ. Before this time they've been doing it. Why is it that this particular time ni wọ́n wá ṣe mistake láti lo a strange offering, a strange incense to bring offering to the Lord? Ọlọ́run lù wọ́n pa. Ẹ jọ̀ọ́, èwo nínú àwa òbí ni irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí inú rẹ̀ máa dùn sí i? Kò sí ẹnikẹ́ni tí ọmọ máa fòṣọ́kú níwájú rẹ̀ tàbí níṣojú rẹ̀ tàbí tí ó máa gbọ́ tínú rẹ̀ máa dùn sí. Ṣùgbọ́n nígbà tí Aaron rí Mósè gẹ́gẹ́ bí olórí, because he was their leader as at then ó bá Aaron sọ̀rọ̀ níbi tí wọ́n kà fún adé yìí wípé báyìí ni Olúwa Ọlọ́run wí. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú níbẹ̀ yẹn mà. Nígbà náà ni Mósè wí fún Árónì pé. Èyí ni Olúwa wí pé. A ó yà mí sí mímọ́ nínú àwọn tí ń súnmọ́ mi. Àti níwájú àwọn ènìyàn gbogbo. Tí ó yìn mí lógo. Before all the people I will be glorified, and Aaron heard his peace. Árónì sì dákẹ́. Ẹ jọ̀ọ́, mélòó nínú wa lè irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ó máa dákẹ́ tí ò ní sọ̀rọ̀? But the underlying theme there is they offered sacrifice to God. And when they offered the sacrifice to God, they made use of a strange incense. That one, the particular ceremony, and offer strange fire before the Lord. Meanwhile, hallelujah. Tí a bá wo Exodus 30, 34 to 38.
Exodus 30:34 to 38. Olúwa sì wí fún Mósè pé bẹ́ẹ̀ni síkáàtì àti òǹkà bẹ́ẹ̀ni àti gálúbámù olóòórùn dídùn wọ̀nyí pẹ̀lú tùràrí dáradára àti tùràrí dáradára òṣùwọ̀n kan náà ni olúkúlùkù. àlejò ẹ̀jẹ̀ bá wa fún wọn ní mike. Olúwa sì wí fún Mósè pé Olúwa sì wí fún Mósè pé olóòórùn dídùn sọ́dọ̀ rẹ síkáàtì àti óníkà àti gálíbámù olóòórùn dídùn wọ̀nyí bẹ́ẹ̀ni pẹ̀lú tùràrí dáradára òṣùwọ̀n kan náà ni olúkúlùkù wọ́n sì ṣe ní tùràrí. wọ́n ṣiṣẹ́ ní tùràrí. Àpòkù ń pa ọgbọ́n ọ̀nà alákòlù. náà fi iyọ̀ sí. bẹ́ẹ̀ni. tí ó dára tí ó sì mọ́. bẹ́ẹ̀ni. wọ́n sì kún díẹ̀ nínú rẹ̀ kúná. wọ́n sì fi síwájú ẹ̀rí nínú rẹ̀ nínú àgọ́ àjọ. bẹ́ẹ̀ni. níbi tí ẹ̀mí ò gbé máa bọ́ ọ pàdé. yóò ṣe mímọ́ jùlọ fún yín. bẹ́ẹ̀ni. àti tùràrí tí ìwọ ò ṣe ẹ̀yin kò gbọ́dọ̀ ṣe é fún ara yín. bẹ́ẹ̀ni. ní ìwọ̀n púpọ̀ rẹ̀ yóò sì ṣe mímọ́ fún ọ sí Olúwa. Hallelujah. This is where God commanded Moses on the incense to be offered to God. God has given the composition of the incense that should be offered to God. Gẹ́gẹ́ bí a ti là á sílẹ̀ fún wa nínú ìjọ mímọ́ nípa àṣẹ ẹ̀sìn wa àti nípa ìṣe wa wípé báyìí ní kẹ́yìn kí o máa ṣe. God instructed Moses that this composition of the incense I'm giving to you, do not use it for any other thing apart from me, because I have made it holy. I, the Lord, knows the reason why I have given these compositions. And this composition has been made holy and holy for me alone. Hallelujah. Ká wá padà sínú ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ yìí. Where the children of Aaron offered strange fire. Kí ni ó fà á tí àwọn ọmọ Áárónì yìí Nádàbù àti Ábíhù tí wọ́n fi offer strange fire ètí ṣe inú àjèjì? Ṣùgbọ́n ohun tí Bíbélì fi ìdí rẹ̀ múlẹ̀ ni wípé wọ́n fi inú àjèjì fún Ọlọ́run, and that is the main reason why tí inú Ọlọ́run ṣe rú jáde tí ó sì lù wọ́n pa. In the course of this lesson, a fi yé wa wípé kí Áárónì àti àwọn ọmọ rẹ̀ nígbà tí wọ́n bá ń lọ sínú àgọ́ àjọ kí wọ́n má ṣe mu ọtí líle. Nítòótọ́, it was not established wípé wọ́n mu ọtí kí wọ́n tó wọnú àgọ́ àjọ. Even in the book of Numbers, that reference was made to this incident. It was not established wípé wọ́n mu ọtí. Ṣùgbọ́n ní ohun tí a mọ̀ láti ohun tí oníwàásù tí ó sọ fún wa ni wípé ọtí a máa sọ ní di wèrè. Nígbà tí èèyàn bá mu ọtí, kò ní ohun tó yẹ kó ṣe ó lè máa ṣe é. Ohun tí kò yẹ kó ṣe ó lè máa ṣe. Hallelujah. Hallelujah. Ẹ má jẹ́ kí a ṣì mí gbọ́ wípé a ní wọ́n mu ọtí kí wọ́n tó wọbẹ̀. Ṣùgbọ́n ohun tí a lè tọ́ka sí nínú ẹ̀kọ́ yìí ni wípé a sọ fún Áárónì àti àwọn ọmọ rẹ̀ lẹ́yìn ìgbà tí Nádàbù àti ìkejì rẹ̀ tí wọ́n kú wípé bí ẹ̀yin bá wọ inú ìyàwó Olúwa lọ kí ẹ má ṣe mu ọtí líle kan. Hallelujah. Hallelujah. Ǹjẹ́ ẹ jẹ́ ká wòra wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ní wákàtí yìí? Àwọn ohun àjèjì wo ni ó wà ní ọwọ́ wa tí à ń fi fún Ọlọ́run? Ǹjẹ́ bí òun bá dúró láti sàmì ẹ̀ṣẹ̀, ẹ jọ̀ọ́ ta ni ó lè dúró? Tàbí ta ló lè lámì? Nítòótọ́ wípé kò sí ẹni tó pé, ṣùgbọ́n Jésù fi yé wa wípé ẹ jẹ́ kí àwa tiraka láti jẹ́ pípé. Nítorí pé nínú pípé wa ní àwa ohun bàbá lè jẹ́ ọ̀kan.
hallelujah hallelujah hallelujah. Ẹ jẹ́ ká lọ sí inú Númérì kẹta orí kẹrin. Yes ma. Ádámù àti Ábíkù sì kú níwájú Olúwa. Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n rúbọ iná àjèjì. Nígbà tí wọ́n rúbọ iná àjèjì. Níwájú Olúwa. Bẹ́ẹ̀ni. Ní ìjù Sínáì. Bẹ́ẹ̀ni. Wọn kò sí ní ọmọ. Àti Elisari. Àti Tamari. Ń ṣe iṣẹ́ àlùfáà níwájú Árónì bàbá wọn. Wọ́n yan àwọn ọmọ Léfì. Láti máa ṣe ìránṣẹ́ fún àwọn àlùfáà. Hallelujah. Hallelujah. Even the book of Numbers that was written even after the incident established the fact wípé wọ́n fi inú àjèjì fi fún Olúwa. Ṣùgbọ́n a ò sọ fún wa wípé ìdí pàtàkì rẹ̀ ni tí wọ́n fi inú àjèjì fún Olúwa. Ṣùgbọ́n ohun tí a fi yé wa ni wípé Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi kalẹ̀ fún Mósè nínú Exodus 30 tí a kà yẹn wípé báyìí ni ohun tí tùràrí àti ohun tí ẹ ó máa fi rúbọ fún mi bó ti yẹ kó rí rèé. And ṣáájú àkókò yìí a lot of injunction has been given to the Israelites wípé báyìí ni kẹ́ ṣe báyìí ni kẹ́ ṣe ẹ má ṣe báyìí ẹ má rìn báyìí. Hallelujah. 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 Then kí wá ní ìdí ẹ̀ tí àwọn ọmọ Árónì tí wọ́n fi ṣe otherwise tí a fi pa wọ́n run. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká wọlé ìwé Leviticus 6. Leviticus 6 from 9. Pé 6:9 yes. Àṣẹ Fáráò àti fún àwọn ọmọ rẹ̀ pé èyí ni òfin ẹbọ sísun. Ẹbọ sísun ni nítorí sísun rẹ̀ lórí pẹpẹ gbogbo òru títí di òwúrọ̀. Iná pẹpẹ náà yóò sì máa jó nínú rẹ̀. Ní àlùfáà yóò sì mú ẹ̀wù ọgbọ́n rẹ̀ wọ̀ àti ṣòkòtò ọgbọ́n rẹ̀. Ní kí ó fi sí ara rẹ̀. Yóò sì kó eérú tí iná jó tí ohun tí ẹbọ sísun lórí pẹpẹ. Ó sì fi sí ìhà pẹpẹ. Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sílẹ̀. Ó sì mú ẹ̀wù mìíràn wọ̀. Ó sì gbé eérú wọn yìí padà lọ sọ́dọ̀ sẹ́yìn ibùdó sí ibì kan tí ó mọ́. Kí iná orí pẹpẹ yìí kí ó sì máa jó lórí rẹ̀. Kí a má ṣe pa kí àlùfáà kí ó sì máa kí ó máa koná igi lórí rẹ̀ ní gbogbo àràárọ̀. Kí ó sì kó ẹbọ sísun sórí rẹ̀. Kí ó sì máa sun ọ̀rá ẹbọ àlùfáà lórí rẹ̀. Kí iná kí ó máa jó títí lórí pẹpẹ náà kí ó kò gbọdọ̀ kú láéláé. Èyí sì yí òfin ẹbọ ohun jíjẹ kí àwọn ọmọ Árónì kó ru níwájú Olúwa. Níwájú pẹpẹ. Hallelujah. This is another injunction, another reference to the injunction tí Ọlọ́run fi fún àwọn ọmọ Árónì àti àwọn àlùfáà wípé báyìí iná tí ẹ ó máa dá báyìí ni kó rí kó wà lẹ́yìn àgọ́ kó wà báyìí ṣùgbọ́n àwọn ọmọ Árónì tí a lù pa yìí wọn ò ṣe bí Ọlọ́run ti fẹ́ ìtorí náà ló ṣe jẹ́ ohun àjèjì sí Ọlọ́run. Hallelujah. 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 Kò bá jẹ́ wípé àwọn wà ní ìlànà tí Ọlọ́run ní pé kí wọ́n tọ̀ bóyá irú ikú tí a fi bẹ̀ wọ́n wò yìí kì bá má dé bá wọn. Ṣùgbọ́n àwọn ò fi iyè sí láti mọ̀ wípé ohun tí ó tọ́ fún Ọlọ́run ní tàbí kò tọ́ fún Ọlọ́run. Àti wípé bí ọ̀pọ̀lọpọ̀ wa nínú ìgbàgbọ́ nísinsìnyí ṣe máa ń ṣe wípé a máa sọ wípé Ọlọ́run ò rorò nígbà tí Ọlọ́run tìkálára ẹ̀ ti sọ fún wa wípé ọmọ ènìyàn báyìí ni mo ṣe fẹ́ kó o rìn pẹ̀lú mi. Àwọn ènìyàn sọ wípé a sì lè dọ́gbọ́n sí a sì lè fi ṣe nǹkan sí. Nígbà tí a sọ fún wa gẹ́gẹ́ bí ìjọ mú wọn wípé fìtílà 7 ni kó wà nínú pẹpẹ mi kí ẹ sì máa tàn án nígbà tí ẹ̀yin bá fẹ́ ṣe ẹ̀sìn sí mi kí àwa kan wá wò wípé irọ́ tọ́
torchlight la fẹ́ máa tọ̀ sínú pẹpẹ. Hallelujah. Hallelujah. Nítorí pé kí ó tó di àwọn àkókò yìí ni Ọlọ́run ti mọ bí àkókò yìí yóò ti rí. Ó mọ ìdí rẹ̀ tó fi ìlànà lélẹ̀ fún wa wípé ẹ̀ẹ̀mejì láàrin ọ̀sẹ̀ ní kẹ́ máa mú ẹ̀sìn wá fún mi láàrin ọ̀sẹ̀ yàtọ̀ sí ọjọ́ ológo. Wípé ọjọ́ àánú ní agogo 6 ìrọ̀lẹ́ ẹ máa bá mi pàdé kémi kí ó lè fi àánú fún yín. Wípé ní ọjọ́ Friday tí í ṣe ọjọ́ agbára wípé ẹ ṣe ẹ̀sìn sí mi kémi lè ro yín ní agbára. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa nínú ìjọ mímọ́ lónìí ọjọ́ ológo nìkan là ń ná ní. Àtún ná ní ọjọ́ ológo náà aago 11:12 aago 1 là ń wọlé Olúwa wa tó bá tún máa fi di aago 2 àtún máa kánjú wípé à ń lọlé. Ẹ jọ̀ọ́ ṣé Ọlọ́run là ń sìn ni àbí à ń sinra wa? Èèyàn mélòó ló lè náwó sókè wípé this is the 6th month of the year. 4 times 6, 24. That means we have 24 weeks. Averagely, we've got 24 Sundays. Nínú 24 Sundays, èèyàn mélòó ló lè sọ wípé nínú 20 Sundays yìí mo bá wọn kékeré wọn yá máa wọlé Olúwa? Àbí a kò mọ̀ wípé kí dédé tí aago 10 bá ti lù tí a ti lo aago ẹ̀sìn ni àwọn tó níṣẹ́ wọn ti dé pẹ̀lú wa láti gba ẹ̀sìn wa. Ǹjẹ́ àwa tí a kò bá rí lẹ́nu ọ̀nà láti tò wọlé ẹ jọ̀ọ́ èrè ẹ̀sìn wo ni ó wà fún wa? Hallelujah. Hallelujah. Tí a bá sún sálẹ̀ nínú ẹ̀kọ́ tí a ṣe ń kà lọ yìí, a máa rí wípé nígbà tí àwọn méjèèjì tí wọ́n kú, Mósè pàṣẹ fún àwọn ọmọ Uziel wípé àwọn ni kí wọ́n gbé òkú wọn jáde. Nítorí pé nígbà tí a ti sọ àgọ́ àjọ di àìmọ́, ṣé ẹ bá wa rí ibi ẹsẹ̀ yẹn? Atẹ́kùsù bí. Mósè sì pè Mísáélì. Bẹ́ẹ̀ni. Àti Ẹsọ́fánì. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ Ùsítẹ́rì. Bẹ́ẹ̀ni. Arákùnrin Árónì. Ó sì fi fún wa pé ẹ súnmọ́ yìí, ẹ gbé àwọn arákùnrin yín kúrò níwájú ibi mímọ́ jáde sẹ́yìn ibùdó. Bẹ́ẹ̀ ni wọ́n súnmọ́ ibẹ̀. Wọ́n sì gbé tí àwọn tí ẹ̀kú wọn jáde sẹ́yìn ibùdó bí Mósè ti wí. Ẹ bá kalọ. Mósè sì fi fún Árónì pé àti fún Ẹlísárì àti fún Ítámárì àwọn ọmọ rẹ̀ pé ẹ má ṣe ṣí ìbòrí yín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fa aṣọ yín ya kí ẹ̀yin kí ó má bàa kú. Bẹ́ẹ̀ni. Àti kí ìbínú kí ó má bàa wá sórí gbogbo ìjọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n kí àwọn arákùnrin yín gbogbo ilé Ísírẹ́lì kí ó sọkún ìjóná tí Olúwa ṣe yìí. Kí ẹ̀yin kí ó má sì ṣe jáde kúrò láti ibi ẹnu ọ̀nà àgọ́ àjọ. Bẹ́ẹ̀ni. Kí ẹ̀yin kí ó má bàa kú nítorí pé òróró ìtasórí Olúwa ń bẹ lára yín. Hallelujah. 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 Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tán, the next thing ni láti ṣe ìwẹ̀nùmọ́ tẹ́ḿpìlì. And why is it that kò ń ṣe àwọn ọmọ Árónì ni a sọ wípé kí wọ́n gbé wọn jáde? Nítorí nínú ibí yìí ọmọ Árónì sì tún kù méjì, ṣùgbọ́n a kò pè wọ́n láti gbé wọn jáde. Ṣùgbọ́n àwọn ọmọ arákùnrin Árónì ni a pè láti gbé wọn jáde. Èyí ni láti tún ṣe ìwẹ̀nùmọ́ tẹ́ḿpìlì. Hallelujah. Nígbà tí a gbé wọn jáde tán, a gbé wọn ti ẹ̀wù wọn àti gbogbo property wọn tí ó wà ńbẹ̀ kò kù ẹyọ kan. Nítorí pé ohun tí wọ́n ṣe tí wọ́n fi fún Ọlọ́run ó ti sọ tẹ́ḿpìlì yẹn di àìmọ́, nítorí pé àwọn tìkálára wọn pẹ̀lú ti di àìmọ́. Hallelujah. Nígbà tí a gbé wọn jáde tán, àwọn ọmọ arákùnrin Árónì tó kù kí la ṣe fún wọn? Olúwa sọ fún Árónì pé má ṣe mu ọtí wáìnì. Má ṣe mu ọtí wáìnì. Tàbí ọtí líle. Bẹ́ẹ̀ni. Ìwọ tàbí àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ nígbà tí ẹ̀yin bá wọ inú àgọ́ àjọ lọ. Bẹ́ẹ̀ni. Kí ẹ̀ kí ó má bàa kú. Ìlànà ní títí láé títí ìran
ní ìran yín. Hallelujah. From this we can infer, though we might not be able to establish it, wípé àwọn ọmọ Árónì Nádàbù àti Ábíhù tí wọ́n kú bóyá wọ́n mu ọtí kò jẹ́ kí wọ́n mọ̀ wípé iná tí a fẹ́ fi rú fún Olúwa yìí tí í ṣe ìrúbọ ẹ̀ṣẹ̀ kì í ṣe ohun tó tọ́ fún wa láti fi fún Ọlọ́run. Ṣùgbọ́n kí irú nǹkan báyìí má bàa tún ṣẹlẹ̀, àfi tó Árónì àti àwọn ọmọ rẹ̀ tó kù àti àwọn aráalé rẹ̀ wípé bí ẹ̀yin bá ti ń wọnú tẹ́ḿpìlì lọ ẹ má ṣe mu ọtí líle, wípé báyìí ni kẹ́yìn wà kẹ́yìn kó lè gbé jẹ ní mímọ́. Ṣùgbọ́n síbẹ̀ inú Árónì sì korò, despite the fact that wípé nígbà tí Moses tí ó ṣe ìrúbọ tí wọ́n ṣe ìrúbọ tán, Mósè tún sọ fún Árónì wípé ìlànà tí Olúwa fi lélẹ̀ ṣáájú àkókò yìí ni wípé ẹ̀yin gbọ́dọ̀ jẹ nínú ẹran àyà àti ọ̀rá itan, nítorí ìrúbọ tí wọ́n ṣe nìyẹn. Ohun tí ó tọ́ fún Árónì àti àwọn arákùnrin rẹ̀ láti jẹ nìyẹn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ sí Árónì àti àwọn arákùnrin rẹ̀ lórí òyì? Ẹ jẹ́ ká fún sísàlẹ̀ nínú ẹ̀kọ́ náà. Mósè sì wí fún Árónì àti fún Ésáárì àti fún Támárì àwọn rẹ̀ tí ó kù pé ẹ mú ẹbọ ohun jíjẹ. Ẹ jẹ́ ká wá sísàlẹ̀ sí i. Kí ẹ̀yin kí ó sì jẹ́ ní ibi mímọ́ nítorí pé. Ẹ jẹ́ ká wá sí 16. Mósè sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá. Mósè sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá ewúrẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ nì. Bẹ́ẹ̀ni. Sì kíyèsí àti sùn. Ó sì bínú sí Ésáárì àti Támárì. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ Árónì tí ó kù pé nítorí kí ni ẹ̀yin kò ṣe jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ náà. Bẹ́ẹ̀ni. Ní ibi mímọ́ torí pé mímọ́ jùlọ ni a sì ti fi fún yín. Láti rú ẹ̀ṣẹ̀ ìjọ ènìyàn. Bẹ́ẹ̀ni. Láti ṣètùtù fún wọn níwájú Olúwa. Kíyèsí a kò mú ẹ̀jẹ̀ rẹ̀ wá sínú ibi mímọ́. Ẹ̀yin ìbá sì jẹ́ nítòótọ́ ní ibi mímọ́ bí mo ti pàṣẹ. Árónì sì wí fún Mósè pé. Kíyèsí. Ní òní ni wọ́n rú ẹbọ ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ni. Àti ẹbọ sísun wọn níwájú Olúwa. Bẹ́ẹ̀ni. Irú nǹkan wọ̀nyí ni ó sì ṣubú lù mí. Èmi ìbá sì jẹ ẹbọ ẹ̀ṣẹ̀ ní òní. Ó wà lè dára ní ojú Olúwa bí. Hallelujah. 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 A lu àwọn ọmọ mi méjèèjì pa, wọ́n kú. The same day yìí náà ni a tún rú ẹbọ lórí pẹpẹ náà. Mósè ó sì tún ní kí n tún wá máa jẹ nítorí pé ohun tí a pa láṣẹ fún mi ni. Árónì sì bí mi pé bí èmi bá ṣe èyí àwa jẹ́ ohun tí ó tó bójú mu níwájú Olúwa bí. Mósè ò sọ wípé nítorí èmi ni ọ̀gá ẹ dandan o gbúdọ̀ jẹ́ kínní. He was able to listen to Aaron. Moses would probably not have put his mind there wípé kò yẹ kí Árónì kí ó jẹ ohun ẹbọ yìí, despite the fact that it is their lot, it is their right. But Aaron nígbà tí ó give excuse tí àwọn òun àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n fi jẹ́, Moses was considerate enough. Nígbà tí Mósè gbọ́ èyí, inú rẹ̀ sì tutù. Hallelujah. Hallelujah. Gbogbo wa ní ipòkípò tí a bá wà gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí ẹni iwájú, ẹ jẹ́ kí a máa fi àyè sílẹ̀ láti gbọ́ ohun tí àwọn tí ó wà lẹ́yìn wa bá ní láti sọ. Ẹ má ṣe jẹ́ kó máa jẹ́ èmi ni olórí yín, èmi ni mò ń darí yín, kí lẹ ní láti sọ.
ṣé ó easy fún yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa bọ̀ kẹ́yìn náà wá lead? No. It's one of the qualities tí Jésù Kristi fúnra rẹ̀ tó fi kọ́ wa nínú gbogbo ìrìn àjò rẹ̀. Nígbà tí ẹni tí ó bá ju gbogbo wa lọ pàápàá bá wí pé ẹ wá ẹ jẹ́ kí. He did not say, come and witness what I am going to do. He said, let us. Despite the fact that he has every power, he is the Alpha and the Omega to do everything. Even when he came in the image of man, he still fellowship with the apostles. He still fellowship with the disciples. Kí ló dé tó yan àwọn mẹ́yìn tó yàn wọ́n ní méjìlá tó yàn wọ́n ní 70 at the point tó tún ní àwọn kan tó jẹ́ pé àwọn yẹn ní close advisers. It's because they want to lay down the rule of leadership, which is what Moses can do here. Tí Moses bá bínú láti fi Aaron gé ẹjọ́ ṣé ìbúyè òwe wá sórí Aaron ó máa wá nítorí pé àti fi sí ipò àṣẹ gbogbo ọ̀rọ̀ tó bá lè jáde láti ẹnu Mósè bẹ́ẹ̀ ni yóò sì rí ṣùgbọ́n Mósè ò lo ọ̀rọ̀ àṣẹ náà ó tún fi ní tútù fi wà considerate and compassionate enough pẹ̀lú Aaron wípé èèyàn ẹni tí ọmọ rẹ̀ méjì ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ wákàtí ọjọ́ àti wípé ohun tí ó sọ fún mi yìí ó mú ọ̀rọ̀ ọlọ́gbọ́n dání. Hallelujah. Ǹjẹ́ láti fi nítorí pé while I was making research over these incidents, there were so many stories to surround there. Some people were even asking wípé if God could kill Nadab and Abihu, kí ló ṣẹlẹ̀ tí Ọlọ́run fi dá Aaron sí nígbà tó kọ̀ tí ò jẹ ohun tí a pa láṣẹ fún kí ó jẹ. Hallelujah. Ẹ jẹ́ kí a understand wípé ẹni tí ó bá ṣẹ̀ sí ẹ̀mí ó máa ń lé ó máa ṣòro fún láti rí ìdáríjì. Nítorí